akẹẹkọ iṣọnu, akẹẹkọ iṣọnu rèé o. Comedy extravaganza, eré oníṣe ta ń ṣàfihàn ẹ ní gbogbo ọjọ́ Friday lórí YouTube Tayese TV. Of Tayese Academy of Arts and Culture, London. Did you start to get that in the day? I can't quite sound like on the air. I can't quite sound on problematic students. Eric AK, 100% comedy extravaganza. Every Onisha skits. I will do one on YouTube, Nibo Guadio Friday. I click on it, Tayese TV, carry and walk around here in Takiti. I think I'm a Jenkala Tateva Wolawa. I can't quite sound on problematic students. Soko Koni proprietor. Okuni headmaster, I can't quite sound on one I got. Episode by episode, ni episode 1 and 2, ti gori YouTube bayi. Tayese TV gongo na ti wo. Awọn akẹkọ iṣọnu kura wọn jọ. Madam no network. Atori be wa gbayawu. Adewale Alebi Osu. Sisi Quadri. Ozé. Baby of TikTok. Tunde Bagbode Fokoko. Mami Gio. Diamond Alade. Omolarada Wu. Gapti. Pretty Anika. Amedo Yediro. Ati bebe lo. Ninu ere Onise skit takpe akọle ẹ ni. Akẹkọ iṣọnu subtitled in English. Problematic students, written and directed by Olamide Olaoye, produced by Chief Tayese of Edeland, Oloye Sarafo Olanrewaju UK based. Gbogbo ọjọ́ Friday le mariwo lori YouTube Tayese TV. No dull moment ko saye furonu. Ere Onise skit akẹkọ iṣọnu ni e ma wo.